Eriwo ya, eriwo ya, ọmọ eriwo ya, àyàgbó, àyàtọ̀, ọmọ eriwo sípé. Mo kí wa kú ojúmọ́, mo kí wa kú ojúmọ́ mọ́ o, mo kí wa pé a kú ọ̀sẹ̀ òní o, ọ̀sẹ̀ aláyọ̀ òní ó máa jẹ́ fún wa, ojúmọ́ ayọ̀ náà ni ó sì máa mọ́ wa o. Orúkọ tèmi òun ni Babaláwo Dífá Adédoṣù. Àkòrí ìsìtí ọ̀sẹ̀ fún ti òní, bí òní ṣe rí ọ̀la kò rí bẹ́ẹ̀, òun ni mo babaláwo tó fi máa ń dífá ọrọọrún. Ṣé lótìtọ́ ni àṣàmọ yìí àbí àwọn sọ lásán ni? Àwọn nǹkan yìí ni wàá fẹ́ tan ìmọ́lẹ̀ sí lórí ìsìtí ọ̀sẹ̀ fún ti òní. Kí a tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wa, ǹjẹ́ kí dẹ̀ ni à ń pè ní ọrọọrún bí? Ǹjẹ́ àwa mọ̀ tí ń jẹ́ ọrún? Ibẹ̀ òun láti bẹ̀rẹ̀ ìsìtí ọ̀sẹ̀ fún tòní. Ọrún gẹ́gẹ́ bí àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí a ṣe mọ̀, a tún lè pè é òun ní ọjọ́ ọ̀sẹ̀. Ọjọ́ ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí òǹkà ti Yorùbá òun ní ọjọ́ karùn-ún nínú ọjọ́. Ọjọ́ ọ̀sẹ̀ yìí ọjọ́ bóyá onífá, bóyá ọlọ́ṣun, bóyá oníṣàngó, bóyá ọlọ́yàbá ni. Àwọn ọjọ́ yìí ní ọjọ́ ọ̀sẹ̀ yìí ní ọjọ́ tí a ti yà sílẹ̀ fún ìsàkọ̀ọ̀kan láti máa ṣe ìjúbà fún wọn, láti máa ṣe ìjọsìn fún wọn, láti máa ṣe ìbọ fún wọn, láti máa lọ tọ nǹkan wò níwájú wọn. Tọ́jú ọjọ́ tó jẹ́ ìsàkọ̀ọ̀kan eléyìí ni à ń pè ní ọjọ́ ọ̀sẹ̀. Bákan náà ẹ̀wẹ̀, ọjọ́ ọ̀sẹ̀ yìí gbogbo ọjọ́ tó wá ti bọ́ sí ọ̀sẹ̀ kọ̀ọ̀kan, bóyá ọjọ́ ọ̀sẹ̀ Ẹ̀fà ni àbọ̀jọ́ ọ̀sẹ̀ Ọ̀ṣun ni. Eléyìí tí àwa tí a jẹ́ ọlọ́ṣun àbónífá láàmú obì, láàmú lọ bí òkè pọ̀rí wa, láàlọ́ fòbí tọ nǹkan tá a bá ń fẹ́. Ìyẹn ni pé a sí ọ̀sẹ̀, a pàbí ọ̀sẹ̀ fún wọn. Tá a bá sí ọ̀sẹ̀ náà tán, tá a bá ń sọ̀sẹ̀ náà lọ́wọ́, ó lè jẹ́ pé eku onífá gbà lọ́wọ́ ẹni, ó sì lè jẹ́ pé ẹja nífá ní ká mú wá, ó sì lè jogún díẹ̀ tá a bá ń sọ̀sẹ̀ Ọ̀ṣun ní ká fún wọn. Nígbà náà tá a bá ṣe nǹkan náà tí a fún wọn ní eku, tí a fún wọn ní ẹja, àbáwọ̀jẹ náà bá gbà lábá fún wọn. Ní tá à ń ṣe yìí kò ṣe pá à ń ṣe nítorí ọjọ́ òní, à ń ṣe nítorí a fi ń tọrọ orí tí ń bọ̀ ní ọ̀la ni, a fi ń tọrọ orí lẹ̀ di ọjọ́ ọ̀la ni. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo nǹkan tí à ń ṣe ọ̀sọ̀ọ̀sẹ̀ tí à ń gbà látara ìfọkànsìn tá a fi ń ṣe nǹkan yìí àti ìgbàgbọ́ pé nǹkan yìí tí mò ń tọrọ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ tá à ń ṣe fún wọn. Èrè tá à ń tọrọ dandan ni àwọn ọmọ ilẹ̀ gbọ́dọ̀ ṣe fún wa. Kò ṣe pá à ń fún wọn ní àwọn nǹkan yìí lásán, a fi ń tọrọ nǹkan tá a bá ń fẹ́ ni. Àwọn ọmọ wa àwọn kójọ bọ́jọ́ ní ọjọ́ ọ̀sẹ̀ òní, ọlọ́wájú dífá rẹ̀, ọlọ́pàbí òfun ní nǹkan fún ifá nìkan tó bá fẹ́. Ọjọ́ ọ̀sẹ̀ tí ń bọ́ ọjọ́ karùn-ún míì náà ó tó ṣe bẹ́ẹ̀ títí àwọn nǹkan yìí odidi lódidi ni àwọn ọmọ ilé ọmọ gbàjọ tó wọn àfi ṣe nǹkan tó ń fẹ́ tí wọ́n fi ṣe fún ọ. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ó ṣe rí. Lẹ́yìn èyí, látara ọ̀sẹ̀ ní ṣíṣe, ó ní tí a bá ṣe ọ̀sẹ̀ tán, a tún ké sáwọn aláwo, wọ́n tún bá ní dá ifá. Táwọn bá wa dá ifá, a mọ odù tó bá jáde, a mọ ìkìlọ̀ tó bá wà níbẹ̀ tí a fi ní sí ẹsẹ̀ gbé tí ọjọ́ ọ̀la ẹni tí ó fi dára a mọ̀. Lẹ́yìn náà wọ́n mọ̀ tó bá wa rú ẹbọ látara ẹbọ tá à ń wú yìí, tá a wú lọ́sẹ̀ yìí, ọ̀sẹ̀ tí ń bọ̀ mìíràn tá a bá tún rú bẹ́ẹ̀. Ó di dandan gbogbo ohun tá à ń fẹ́ ó gbọ́dọ̀ tó wa lọ́wọ́, torí ìgbà tẹ́ ń wó òun lólé ayé o. Ní tó bá yí kan ẹlòmíì lénìí ó lè jẹ́ kẹlòmíì ní ọ̀la. Ó gbà níwòre, ìgbà eré, ìgbà ayọ̀ ni ó yí kẹ́ni kọ̀ọ̀kan wa. Àṣẹ. Ara wọn kan yìí ló fi jẹ́ pé bí òní ṣe rí ọ̀la lè mọ̀ rí bẹ́ẹ̀ ló mú àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe la fi máa ń dífá ọrọọrún o. Màá fi odù ifá mímọ́ ni ọ̀wọ̀nrín lọ́tùn-ún, ìkà lósì, eléyìí tí àwọn aláwo máa ń pè ní ọ̀wọ̀nrín ká, tí a tún máa ń pè ní ọ̀wọ̀nrín ọjọ́ ọ̀sẹ̀. Màá fi báàkì níta àwọn ilé ìbò, màá fi báàkì àkòrí ìsìtí ọ̀sẹ̀ tiwa fún ti òní. Ẹ wá gbọ́ bí ifá ṣe wí. Ẹ̀rọ náà fáná gbàdí gbé jẹ́ bẹ́ẹ̀ bí ifá ní bí òní ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀. Òlòlò àwọn ọlọ́fin ló ti bá fún ọlọ́fin, ìgbà tó lọ́fin náwó tọ́wọ́ rí ò tó re. Ẹ̀rí ọlọ́fin tí fá ń sọ̀rọ̀ rẹ̀ yìí ọba ni. Òlòlò tí fá ń sọ̀rọ̀ yìí babaláwo ni. Ẹ̀rí ọlọ́fin tí fá sì ń sọ̀rọ̀ yìí pẹ̀lú ogun tí ń nà báyìí tó bá náwó síbí bákan ni, tó bá náwó síbí
bákan ní gbogbo tọ́nà ọjọ́ pátápátá ọwọ́ yóò tí ì tó ọ̀nà òun lòun á lè gbé nǹkan ìgbà ló bá ké sáwọn aláwo wọn lọ bá ń pín olùlò àti ti babaláwo ẹ̀rí ń gbòlòlò dé ọ̀dọ̀ ọlọ́fin ìwọ olùlò ọwọ́ ayé ló kan àbúrò kọ́ bá ń dá ifá òun ní jẹ́bẹ̀ ẹ̀rí ń gbòlòlò tí ó gbé ọtọ́ dá ifá tí ó gbé ọ̀pọ̀lẹ̀ jalẹ̀ ojú mi ló tún fẹ́ o ọ̀wọ́n yín lọ́tún ìkà ló sì ọ̀wọ́n yín ọjọ́ ọ̀sẹ̀ ló ti fá tó jáde ọlọ́fin ní ìlà ìwọ ọlọ́fin o olólò ó ní ìlà ìwọ ọlọ́fin nǹkan rẹ̀ tó ti náwó náwó tọwọ́ rẹ̀ tó yẹ ṣùgbọ́n náà tó lè gbà tọwọ́ ẹ̀ fi lè tó nǹkan yìí àfi tó bá mọ́ tó bá lè ṣètùtù gbogbo ọ̀run pátápátá tó bá jẹ mọ́jọ́ ọ̀sẹ̀ ifá kọ́ máa mú obì máa mú lọ yóò kìbọ̀ rẹ̀ kọ́ máa pa obì tó bá ti ń pa obì ọ̀ ń pa bí ọ̀sẹ̀ náà tán báyìí òun pẹ́ sáwọn ọ̀run náà wọ́n tún bọ̀ da ifá látara fáwọn èyí tó bá jẹ mẹ́bọ ní irú wọn bọ ooru tó bá jẹ mẹ́tùtù kan bọ̀ ṣe èyí tó bá jẹ mọ́ pé ìbọ fáwọn òrìṣà kan bọ̀ ṣe lọ́jọ́ náà gbogbo bó ṣe ń ṣe pátápátá bẹ́ẹ̀ náà làwọn òòṣà àwọn tó ń ṣe fún bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ kọ́lẹ̀ o látara bẹ̀ ní tó ń fẹ́ yọ bẹ́ẹ̀ sí ni mọ́ tó lọ́wọ́ ẹ̀rí ọlọ́fin ọgbọ́rú ẹbọ ooru ọgbẹ́wà tèkèrò ó tù ohun táwọn aláwọ̀ ní kó ṣe pátápátá gbogbo ẹ̀ ló mọ̀ ṣe ẹ̀rí tó bá jẹ ní ọjọ́ ọ̀sẹ̀ báyìí ọlọ́fin yóò mú bí yóò fi bọ òkè pọ̀rí rẹ̀ tó bá bọ́ tán yóò tó kèsì olóòlù awọ ọlọ́fin náà wọ́n tún bá dá ifá wọ́n bá dá ifá tán wọ́n tó wá jẹ méjì tùtù ní tútù wọ́n bá ṣe bó ṣe ń ṣe nù títí gbogbo ọjọ́ kàrùn ní gbogbo ọ̀rọ̀ ọ̀hún bó ṣe ń sẹ́wọ̀n ẹ̀rí bẹ́ẹ̀ náà làwọn òòṣà àwọn ọmọlẹ̀ tó ń ṣe fún bẹ́ẹ̀ náà ni wọ́n ń rí ẹ̀rí ń bọ̀ yá ọ́tàbùsẹ̀ gàdà ọ́tàbùsẹ̀ gòdò wọ́n ṣe bá pa gbogbo ètò ìṣe wọn ti wá pápọ̀ nù wọn ti ṣe nǹkan náà fún lódìdí nù ẹ̀rí ọwọ́ ọlọ́fin tí ò tó nǹkan tí ń wá bó ṣe bẹ̀rẹ̀ sí ní tó lọ́wọ́ nìyẹn àṣẹ báyìí ni gbogbo ẹ ṣe rọrùn tó àwọn lọ́wọ́ rọrùn fẹ́ tó bá ní ẹ̀mí ìfọkànsìn tó lè máa ṣe ní ọ̀rọ̀ ọ̀run táwọn aláwo ní kọ́ máa ṣe báyìí ni ọlọ́run ṣe ń sí láti gbà náà tó fi di àsìkò táwa ń bẹ́yìn bí aburú ìrẹ̀ sọlọ́fin ni èèyàn mi èmi rọ̀ wà ní ọ̀pọ̀lọpọ̀ bí òní ṣe rí o ọ̀la kò rí bẹ́ẹ̀ o onímú abaláwo tí wọ́n fi ń dífá ọ̀rọ̀ ọ̀run tí à ń ṣe nǹkan yìí níjọ́ bá gbẹ̀kú táwọn fún lẹ́kọ̀ọ́ níjọ́ Ọ̀ṣun tó bá gba obì táwọn fún lóbì tó bá gbẹ̀wà tó ń kúrú táwọn fún níjọ́ Ṣàngó tó bá gbà mọ́lá gbẹ̀gìrì àti kọ̀lá táwọn fún níjọ́ Ṣàlá tó bá gba ìgbín tó gba ẹ̀gúsí táwọn fún ẹ̀rí gbogbo táwọn ṣe yìí kì í ṣe gbà ń ṣe lásán a fi ń gba ìwúre níwájú wọn ni a fi ń tọrọ ọjọ́ ọ̀la a fi ń ṣe nǹkan lẹ̀ di oore tí ń bọ̀ ní ọ̀la láti mọ̀ lè rí àkùnà kí àkùdé kọ́ mọ̀ lè dédé bá tó yàrá jẹ́ nǹkan yìí o èmi wá wà ní ọ̀pọ̀lọpọ̀ ní wọn mọ̀lẹ̀ ìgbà mọ̀lẹ̀ kò jẹ́ gbójú tì wá o tó bá yẹ ní kí a ṣe lásìkò ẹ jẹ́ kí a máa ṣe o òtún gbà wà nímọ̀ràn níta bá ní kí a ṣe lásìkò tó bá yẹ ká ṣe ẹ jẹ́ kí a máa ṣe nítorí pé bí òní ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ o ní mọ́ ń àwa aláwo la fi máa ń dé fọ ọ̀run la fi máa ń ṣe ọ̀sẹ̀ níwájú àwọn ọmọlẹ̀ ẹ̀yọ̀ ọlọ́fin ní bá ń jó ní bá ń yọ̀ ní bá ń yin àwo bá ń yin fá ó yin àwọn bóni ṣe rí ọ̀la ò rí bẹ́ẹ̀ òlòlò àwọn olóhùn tó wá fún ọlọ́fin náwó bẹ́ẹ̀ lọ́wọ́ rí o tó rí ẹbọ náà ní kó yá wá mọ̀ ṣe ó sì gbẹ́bọ̀ ń bẹ̀ ńlórúbọ gbé wá tòkè ó kùtù ẹ bá ń dúpẹ́ òlòlò àwòlò èlò kúkú ṣe nífẹ̀ẹ́ ẹ̀wọ̀n mọ̀lẹ̀ ìgbà mọ̀lẹ̀ kò ń jẹ́ gbójú tì wá o bí òní ṣe rí o ọ̀la ò rí bẹ́ẹ̀ o ní mú àwa babaláwo la fi máa ń dá ifá ọ̀rọ̀ ọ̀hún ẹ̀ láìbọ̀rú ẹ̀ láìbọ̀yè láìbọ̀ síṣẹ́.